ẹ̀yin tẹ́ bá nílé akíyín o, ẹ̀yin tẹ́ ń wọlé wá akíyín káàbọ̀. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ń bá fídíò mi pàdé nígbà àkọ́kọ́, orúkọ mi ni Bọ̀dá Àkànní Abúlẹ̀ṣòwò. Káràkátà ilé àti ilẹ̀ ni wọ́n ń ṣe káàkiri Nàìjíríà. Àjímọ́ tọ́ ẹ̀yin tẹ́ ń wọlé sórí ètò, mo ní àjímúná la fi lè ṣe ní àárọ̀ tòní nítorí pé òru òní náà ni mo rí àwọn fídíò, àwọn write-up kan tó kàn ṣe bíi pé ó ń já ràn-ìràn lórí social media lórí ọ̀rọ̀ ọmọ Imisi Big Brother Naija àti ọ̀gá ẹ̀ tí gbogbo wa ti mọ̀ tẹ́lẹ̀, ti Yomi ọmọ Fabiyi. Ní ta fẹ́ rí sọ lórí ọ̀rọ̀ yẹn pọ̀ díẹ̀, àmọ́ tọ́lọ́run bá jẹ́ kó kánjú lórí platform wa ìtàrí ẹ bá balẹ̀, wàá rí ẹ̀kọ́ kan àbí méjì kọ́. Ṣaléwá, good morning. You wake up. You wake up. Ẹni sọ̀rọ̀. Where is your mom? Where is your mom? Kó lọ kún pádà sórí. It's okay, it's okay. It's okay, yeah, let's go see your mom. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ má bínú ṣe ti mà. So mo rí àwọn write-up yẹn tó ń já ràn-ìràn látòrí social media yẹn wá fún mi ní mo wá ronú sọ̀rọ̀ ẹ̀ mọ́. Ẹni tó dẹ̀ ń ṣẹlẹ̀ yìí, bí social media bó ṣe yára tún èèyàn ṣe tó náà ló ṣe lè ba ayé èèyàn jẹ́. Wọ́n wá fẹ́ ká ṣe kíni, ká sáré ṣe ara wa létí lórí bọ́rọ̀ náà ṣe lọ. Ẹ̀yin tẹ́ ń wọlé, ẹ jọ̀ọ́ ẹ try ẹ fi fídíò yìí ṣe àǹfààní sí àwọn tí wọ́n ti bá péjì wa pàdé, káwọn náà máa jẹ àǹfààní ẹ̀, nítorí pé kíni a fẹ́ rí ẹ̀kọ́ kan àbí méjì mú jáde látara fídíò tí a ń ṣe ní àárọ̀ yìí. Lẹ́ẹ̀kan sí mo kí yín o, ẹ kú ilé, ẹ̀yin tá bá lórí nínú ilé, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ káàbọ̀. Orúkọ mi ni Bọ̀dá Àkànní Abúlẹ̀ṣòwò. Gbogbo ẹ̀yin followers wa tí ẹ ṣẹ̀ṣẹ̀ dé, mo mọ̀ pé ẹ tí wà familiar sí pé ká máa ṣe fídíò. Nínú ayé kò sẹ́ni tí ò ní nǹkan tí ó ń rán lọ́wọ́. Ẹ̀dá ò dẹ̀ ní wà láyé kí tiẹ̀ má bà. Ìwọ tí tiẹ̀ bá ti bá náà ni kò máa bá yé. Àwa náà ní nǹkan tí ó dojúkọ wá tí a dẹ̀ ṣe kíni, a gbọ́dọ̀ ní láti lọ sort ní kíákíá. So lórí ọ̀rọ̀ ọmọ Imisi yìí, tẹ́ bá rí nǹkan tàbí ṣe àkọ́rí title wa, a sọ pé Imisi Big Brother Yomi Fabiyi àti ìdàkejì social media, tó fi já sí pé bí social media bó ṣe lè yára tún lé ayé èèyàn ṣe, bẹ́ẹ̀ náà ló ṣe lè yára ṣe kíni, bàyàn láyé jẹ́. But nǹkan tí ò wá yé wa lọ́pọ̀lọpọ̀ wa ni pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a bá rí lórí social media nígbà míì, ó kàn máa rí bẹ́ẹ̀ bá ṣe rí. There is deep meaning to what we see and there might be a deep story behind it. Tá bá fẹ́ fi àwọn ọ̀rọ̀ kan ṣe àkàwé, tá bá fẹ́ fi àwọn ọ̀rọ̀ kan ṣe case study, ní alẹ́ àná gbogbo ẹ̀ kàn ṣá wọ́ọ̀kì síra wọn ní ṣá. Wọ́n wà ní ọ́fíìsì mi lálẹ́ àná. So I met a customer, we had a lengthy conversation. A sọ̀rọ̀ gan. Mo wá realize pé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwa social media users, ìgbà míì àlọ́ la máa ń gbọ́, a kì í gbá bọ̀. Àlọ́ la máa ń gbọ́, a kì í gbọ́ àbọ̀. Báwo la ṣe bẹ̀rẹ̀ ọ̀rọ̀ wa? Lórí pé
báwo ni àwọn ìjọba ṣe ń ṣe ètò Nàìjíríà tó fi wá pẹ́ fún wa báyìí ká tó wá sọ pé a máa kúrò ní oko ẹrú, because àwọn kan sì nígbàgbọ́ pé we are still in a civilized slavery. Oko ẹrú náà la ṣì wà. Ó kàn yàtọ̀ sí pé at least ẹni tó bá ń ṣiṣẹ́ bí erin tó ń jẹun bí aáyán bí ant, kí la máa pè é, tí ṣé ò bá yọ fún ẹ, oko ẹrú náà ló ṣì wà. So a sọ̀rọ̀ yẹn gan, ọ̀rọ̀ wa wọnú ọ̀rọ̀, ó wá wọnú ọ̀rọ̀ àwọn activist wa àtàwọn advocate wa. Èmi wá ń give stance mi lórí àwọn èèyàn tí mo mọ̀ àti ibi tí wọ́n kù díẹ̀ sí. Àwa náà pé tán k'Ọlọ́run tún wá ṣe. Ibẹ̀ mo ti wá realize pé social media users one way traffic la máa ń tẹ̀lé. Àlọ ló pọ̀ jù tá a máa ń gbọ́, a kì í fẹ́ gbà bọ̀. Bọ̀bọ́ yìí sọ̀rọ̀ débi pé gbogbo ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ pẹ̀lú justice and the death of Mohbad, nǹkan tó ń gbọ́ mọ́ nǹkan tó dẹ̀ sọ yẹn ó jọ lójú débi pé bẹ́ẹ̀ ni pé ó mọ̀ tán ni. So nǹkan tó ń gbọ́ mọ́ ní gbogbo ariwo yè tí gbogbo wa ti kọ́kọ́ pa pé Sam Larry ni o, Naira Marley ni o, gbogbo ohun tó padà ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀ kò dánmọ́. Kò dánmọ́. So mo ń ronú sí yẹn náà lọ́tọ̀. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa share fídíò yìí, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ojú tẹ fi ń wò wá, ojú yín ò ní fọ́. Ọwọ́ tẹ fi ń bá wa like, love and share, ẹ ní rí fi gbé sọnù bí ò ṣe bí ọmọ. Ọwọ́ yín ò ní rọ. Owó ńlá àtàjèrè lẹ máa fẹ́ ọwọ́ yín ṣe. Ẹ jọ̀ọ́ ẹ bá wa share fídíò yìí. Ó máa ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn láǹfààní. So gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, ọ̀rẹ́ wa tá à ń sọ yìí, àlọ ló gbọ́ o, kò gbá bọ̀. N tó dẹ̀ ti bàjẹ́, ó ti bàjẹ́ already. As in kí ni nǹkan tó bàjẹ́? Ó ti lé ní ọdún méjì báyìí nísìn. Ká má sọ pé láìfù Naira Marley bàjẹ́, but èyí tí ò rújú rárá ni pé career ẹ̀ wọ omi. Kò rújú. Kí dẹ̀ ló fà á? Sentiment, emotion and conspiracy làwọn èèyàn fi dá kíní ẹ̀ síta. Débi pérò àwa yìí tẹ́ bá ti ń tẹ̀lé mi tipẹ́, ẹ máa rí i pé nígbà tá à ń ṣe justice for Mohbad, gbogbo rally tí wọ́n ṣe ládùúgbò mi yìí ni mo bá wọn dá sí. Kò sí èyí tá a fẹ́ dá sí tán. So bá a ṣe gbọ́ nígbà yẹn, ìgbárata bí ọmọ ènìyàn táwa náà dẹ̀ bímọ tiwa la fi jáde fáwọn people yìí. But at the end of the day, oríṣiríṣi stories, oríṣiríṣi ọ̀rọ̀. In fact, ìgbà tí mo wo explanation Naira Marley lórí ọ̀rọ̀ Mohbad, mo tún kí Ọlọ́run kú iṣẹ́, mo dẹ̀ ṣe kí ni, mo wọ́ Ọlọ́run lálàforíjìn. Nítorí pé àwa tá a jẹ́ Mùsùlùmí, a máa ń sọ pé tó bá gbọ́ nǹkan, ẹ ṣe ìwádìí ẹ̀ dáadáa, kẹ́dẹ̀ fi dé òdodo rinlẹ̀. But there was no time for any one of us to make any investigation. Nǹkan tá a rí yẹn náà lójú tiwa, ó tó ní investigation. Orí ibi táwa dólé nìyẹn tó fi jẹ́ pé ariwo Naira Marley, Sam Larry, òun la pa títí tí career Naira Marley and the Marlians record tó fi wọ òkun. Good and fine. The kí ni mo fẹ́ pè, the assault, the public assault and harassment from Sam Larry to the deceased Mohbad is unjustifiable. Mi mọ̀ bóyá ó ti jìyà ẹ̀, ọ̀bọ̀ nǹkan tá a gbọ́ ni pé wọ́n lò tó 6 months ní Ìkòyí prison. Wọ́n lò tó 6 months ní Ìkòyí prison. And tọ́n bá dẹ̀ fẹ́ fìyà yẹn náà jẹ pé nǹkan tó ṣe fún bọ̀bọ́ yìí o, kò bófin mu o, kò ṣe kíní o. Àti pé náà òun náà tún dúró lórí pé òun ò fìgbà kan fi ọwọ́ òun kan Mohbad. Tí ó dẹ̀ sí pé a rí fídíò lóòótọ́, but nǹkan tó jọ bí ẹni pé kéèyàn máa dẹ́rù bàyàn káàkiri ó wà nínú fídíò náà. So láì fọ̀ǹdẹ̀pẹ̀nu, láì fọ̀rọ̀ gùn, ká ṣe ní kọ́mọ́kọ́mọ́ torí àwa tá a fẹ́ lọ bí iṣẹ́. Ó ní pé bí social media
bó ṣe lè yára túnyàn ṣe òun náà ló ṣe bàyàn jẹ́. Stories tó ń lọ, conspiracy tó ń lọ nísìn ó ní àwọn ará social media on try láti distance Imisi pẹ̀lú ọ̀gá ẹ̀. Mo wá padà rí fídíò tí Yomi Fabiyi ṣe and then I understand perfectly. In fact, when this girl ìgbà tó wà nínú ilé Big Brother yẹn, personally èmi ò mọ̀ ipò ní affiliation pẹ̀lú Yomi Fabiyi until when the girl won, until ìgbà tó win la wá ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé she has been a student of Rockler Foundation tí Yomi Fabiyi jẹ́ alága wọn. Mo wá rí post kan tí Yomi Fabiyi ṣe lánàá bí wọ́n ṣe kọ write up yẹn máa kà fún yẹn náà máa rí o. Mo rí post kan tí Yomi Fabiyi ṣe lánàá and then I now agree that Ọlọ́run má jẹ́ kí a rí the other side of social media. Even Yomi Fabiyi himself knows that tó ń bá associate ara òun pẹ̀lú ọmọ yẹn ó máa hinder chance ẹ̀ láti win. Ẹ máa ṣe o láti jẹ tán máa fún wa nù ẹ ṣe o. Ó máa hinder chance ẹ̀ láti win. So he did what? Post anything related to Rocklife and that girl why she dey Big Brother house. Ìgbà tó win tán wọ́n bẹ̀rẹ̀ sí ní wá máa post. Ẹ wo nǹkan tí Yomi Fabiyi post lánàá nípa ọmọ náà. Ẹ wo ẹ̀ka. Ẹ jẹ́ n gbélé epo. Ẹ jẹ́ n gbélé epo. I think mi wá lè sọ pé bóyá ó ti rí write up tó ń lọ kó tó ṣe ilé. But I definitely saw this before I saw the write up and I'll post the write up. I want you people to see. Kí ni nǹkan tó sọ? Ó ní báwo ló ṣe sọ náà? Wàhù Imisi first time on movie set. Today she's accepted as a star actor and we keep doing well for ourselves. You are up there. You shall never go down. May evil people and counsel not disrupt your journey. MBs, if you have posted a throwback while the show was going on, and despite she's identifying with us, these evil people will lie that our efforts will hurt our chances. I'm super proud of you. Anyway, in tó ń try láti sọ ni pé while the show was going on, tó bá yẹ pé àwọn post àjọṣepọ̀ àwọn as if himself he knows that narration máa bẹ̀rẹ̀ sí ní fly, ó dẹ̀ máa hinder chances ọmọ yẹn láti win nítorí pé kí ni social media ti mú Yomi Fabiyi sọ́wọ́. Mi rò pé ń get mi ṣe ń bá social media ó ti mú òṣèré Yomi Fabiyi sọ́wọ́ lórí ipa tó kó lórí ọ̀rọ̀ bàbá Àjẹ̀ṣà àti justice for Mohbad. Èyí tí ò rújú ni pé social media wọ́n ní favourite wọn, wọ́n jàre o, wọ́n jẹ̀bi o, wọ́n ṣe dá o, wọ́n ò ṣe dá o. Social media always has their favourites. So tó bá dẹ̀ ti kọlù wọn definitely o ti tẹ ọká nírú nìyẹn. Social media ti mú Yomi Fabiyi sọ́wọ́ ti pẹ́ àwa náà mọ̀. That's why tó fi jẹ́ pé other producers ní Nollywood they avoid casting him on their sets. Torí wọ́n ti nígbàgbọ́ pé táwọn bá fi bọ̀bọ́ sí set àwọn fídíò àwọn ò ní tà nítorí propaganda tó ń lọ lórí ẹ̀. Tẹ́ bá notice ẹ rí pé ọ̀rọ̀ Mohbad Naira Marley ni mo fi wọlé as we speak. Bí wọ́n ṣe try láti whitewash Naira Marley tó a ṣe ń bẹ lọ́hùn fún ni kọ́lọ́hùn jẹ́ kí kárí ẹ pick padà because once the damage is done it's
it's like pé kò ní bẹ́ẹ̀ ni pé kò ní ṣe mò ń bọ̀ ẹ má bínú ẹ̀yin ẹ jẹ́ kí n lo charger kí n charge phone. Ó lè dé ìyàwó. Good morning. They brought it now, wọ́n dẹ̀ tún ti mú lọ padà. Omi yẹn ló wà important, wọ́n bá tún ti mú dé kẹsàrí pọ́ǹpù omi. Ẹ má bínú, mo fẹ́ sáré plug phone mi ni mo nílò battery. Ibo la wà gan-an? So mo ní lórí ọ̀rọ̀ Naira Marley à ń bẹ lọ́hùn fún ni. Ó máa fẹ́ dàbí ẹni pé the damage cannot be undone tó bá ti ṣẹlẹ̀ sí èèyàn. A wá rí i pé bí social media ṣe ní advantages tó pọ̀ bẹ́ẹ̀ náà ni disadvantage ẹ̀ pọ̀. Disadvantage ẹ̀ ni pé once a rumour is spread and go virals, èyí tó ṣe ṣe jù ni pé àti tún rumour yẹn ṣe. That's why mo máa ń wo gbogbo àwọn bóyá àwọn tó ti lórúkọ wọ́n sọ story kan nípa ẹ̀ tó fi pé kò rí bẹ́ẹ̀ ẹ bá mi tún ṣe. Sórí nǹkan fẹ́ tún ṣe yẹn nǹkan fẹ́ tún ṣe tó ní retraction kinní kan kò lè lọ bí èyí tó ti kọ́kọ́ jáde yẹn kò lè lọ tó bá tiẹ̀ tún wá jẹ́ pé èyí tó jáde yẹn ìwọ nìkan fúnra ẹ lórí tó wá fẹ́ kó nítọ̀ ń tún ṣe ṣó wá rí n tó fẹ́ tún ṣe yẹn òun ló máa jẹ́ kí tí ó ṣe ìbàjẹ́ ló pọ̀ jù táwọn èèyàn wá lórí social media. So when you are making content that is insightful and meaningful, nobody pay attention to it until you result into bully and harassment. And then bá burú social media ṣe pọ̀ tó nǹkan tó ṣe ní dáadáa ó tún pọ̀. Àwa la máa láṣẹ kí ni la máa learn láti lo social media in a way that it does not get us into trouble. Ṣe rí àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan máa ń sọ pé olóòótọ́ kò ní kú sípò ìkà kàkà kọ́mọ olóore jìn sí kòtò mọ̀nàmọ́ná máa tanná ṣùgbọ́n kí mọ̀nàmọ́ná tó tanná ìyà máa ti jẹ́ gan. So ìwọ ni kò ṣe kí ni brace yourself in a way that your enemies will not cook conspiracy or propaganda or sell narrative agenda over you. Àwa kan tọ́lọ́dẹ̀ ti dá bọ́lọ̀ ṣe dá wa yìí kí social media tó dé à ń lólé ayé wa. In fact as I speak mi tí mọ contribution ti social media ní impact ní life mi tí mọ. I was just trying to have my stand as in make fame, sell my market and sell what I can do. Bóyá tá bá bẹ̀rẹ̀ sí ní jèrè social media good and fine. But you see some people think bá ṣe try láti create meaningful content lórí social media bá ṣe try láti dè àwọn aláburú lọ́wọ́ mú pé no ẹ má ṣe bàjẹ́ especially something I see as religious fraud. Àwọn òpònú kan máa ní ohun followers me I'm a cruise person and I'm an advocate for justice. If I see I speak táyé ẹ bá yọ. In fact advocacy me the people who live around me will know I do more of offline than online because kò sáàyè ẹ wá wo nísìn dáadáa ni Yomi Fabiyi fẹ́ ṣe lórí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà tá bá ní ká bọ́ sínú analysis bàbá Ìjẹ̀ṣà ọ̀rọ̀ yẹn máa gùn bọ̀ kí ni tó rí lè ṣẹlẹ̀
Yomi Fabiyi yóò fìgbà kan sọ pé kí bàbá Ìjẹ̀ṣà má jìyà ẹ̀ṣẹ̀ kó má jìyà ẹ̀ṣẹ̀ kò fìgbà kan sọ but even if tẹ́ bá máa fìyà jẹ it has to go through dual process àti pé pàápàá jùlọ ọmọ tẹ́ claim pé wọ́n bá sùn tẹ́ pé lọ́ndà èjì yìí ẹ lè fi ṣe bait ẹ lè fi ṣe páńpẹ́ that is child exploration. And when he was saying all these things, guess what? Narration tó ti kọ́kọ́ tà lọ pé òun náà pedophile ní kinní kan, òun ló ṣì ń jàrùn ẹ̀ràn ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Nobody cares what he's talking about. Kò sí ẹni tó fẹ́ mọ nǹkan tó ń sọ̀rọ̀ ń pa ẹ̀ mọ́. Narration tó ti kọ́kọ́ jà lọ pé tóun náà bá máa ṣe bẹ́ẹ̀ kò ní máa sọpọ́tì bàbá Ìjẹ̀ṣà. Òun ni àwọn tó ń lo social media dìmú ọ̀bùsọ gbogbo yòókù tó fẹ́ sọ ní mínì sí wọn mọ́. Ẹ jẹ́ ń gbé kinní ipò kẹ́lẹ̀ rí mi dáadáa. Kò ní mínì sí wọn mọ́. So lórí já sí pé táburú yẹn bá ti spread it's going to be like bẹ́ẹ̀ ni pé kò tiẹ̀ ní ṣe é ṣe mọ́. Ẹ jẹ́ kí n wá write up yẹn ó dà pé mo fi síbì ẹ̀yin náà ẹ wá lọ kẹ́ wá wo the length tí Nigerians ń lọ lórí pé kí ni ẹ fẹ́ báyàn lórúkọ jẹ́ ẹ fẹ́ báyàn jà. This write up ojú kankan mo ti rí o ó pọ̀ o àwọn èèyàn post ẹ̀ gan ọlọ́run ló wá mẹni tó crèche ẹ̀ but nǹkan tá a lè yọ sọnù lórí ọ̀rọ̀ write up yìí ni pé òótọ́ lonítọ̀ ń sọ ó lè má fẹ́ bá Yomi Fabiyi jà ó lè má rí Yomi Fabiyi lọ́tà in fact gbogbo narration and propaganda tó ń tà ó lè má rí bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ṣe rí bọ́ nǹkan tó kọ síbi òótọ́ ni ẹ jẹ́ a jọ gbé yẹ̀wò. Ó ní Yomi Fabiyi, I understand that Imisi was once student. Ó lóun rí dájú pé ọmọọṣẹ́ ẹ̀ ni Imisi ọmọ tá à ń sọ pé win ní Big Brother Nigeria yìí. Ó ní òun rí dájú pé ọmọọṣẹ́ ẹ̀ ni Imisi. Ó ní but she is not a big star. Ó ti dògo àgbáyé. All glory be to God. Àfọpẹ́ fún Ọlọ́run. I saw all your campaigns supporting her. A rí gbogbo ìgbìyànjú tó ṣe láti ràn lọ́wọ́ nígbà tó ń díje. And may God bless you for that. Ó ṣàdúrà fún. However, Yomi, please keep your distance. Jọba wa jìnnà sí mi sí from this young lady and allow her to work freely with top producers. Ó gbé wa lọ síbi tá à ń sọ. Even Yomi Fabiyi himself, àwọn producer and try on sideline ẹ̀ because wọ́n nígbàgbọ́ pé táwọn bá cast ẹ̀ sórí set wọn ò ní tà. Of which tabaro dáadáa náà ìwọ tí social media ti cancel anybody that is associating with you is better off cancel as well. So nítorí tó ń sọ ni ẹ pé distance yourself because tó bá ń bọ́ ọmọ yìí ṣe àwọn èèyàn ò ní fún níṣẹ́ knowing that your reputation has been destroyed on the media space. Ẹ tẹ̀ já máa kà lọ ẹ̀yin tẹ̀ wá bẹ́ẹ̀ náà bá wa kà. Ó wà ní from top producers in the industry. Don't make things difficult for her. I beg you. It's going to be hard for her to associate with you publicly now because your action in the Justice for Mohbad saga have badly affected whatever. God Almighty. Dodo wa lè sùn ká kọrí síbi kan náà. In tó kọjú sí èèyàn kan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Kí ni Yomi Fabiyi ṣe lórí ọ̀rọ̀ Justice for Mohbad? Kí ni Yomi Fabiyi ṣe? Kí ni Yomi Fabiyi ṣe? If you want true justice for Mohbad, truly lọ́dọ̀ tèmi, and as I've made video like ọ̀sẹ̀ kẹta tí bọ̀bọ̀ yẹn kú, èmi ti sọ síwájú ó wà lórí YouTube. Kí ló pa Mohbad gangan? What really killed Mohbad? Go to YouTube and check. Kí ni Yomi Fabiyi ṣe?
as if I know that that guy, there won't be any justice for that guy. Torí èmi rò é pé gbogbo ẹ̀ náà la padà rí o. Ẹ̀sìn wa tí òkú bá ti kú kò fẹ́ ká máa sọ̀rọ̀ ẹ̀ láìda, bọ́ a máa fìdí òdodo rinlẹ̀. Lifestyle tọmọ yẹn ń live ó ṣeé ṣe kó gẹ́mi ẹ̀ kúrú. Lifestyle tó ń live nínú ayé ẹ̀ lójú ayé ẹ̀ ó ṣeé ṣe kí ni kó gé ẹ̀mí ẹ̀ kúrú. My first primary suggestion is that that guy died from drugs complication. It might not necessarily be eléyìí tán ní nọ́ọ̀sì ṣe. Drug pọ̀ nínú system ẹ̀. Ẹ̀yin náà dẹ̀ rí ìgbà tán náà ṣe autopsy ẹrú oríṣiríṣiríṣi tán sọ pé ó wà nínú ẹ̀jẹ̀. So Yomi Fabiyi, as an advocate for justice, tó dẹ̀ rí pé ti bà life àwọn kan jẹ́ pẹ̀lú irọ́, ṣé kò yẹ kó gbìyànjú? Ẹ jọ̀ọ́, kí ni Yomi Fabiyi ṣe gangan? Lórí ọ̀rọ̀ tí bàbá Ìjẹ̀ṣà náà àti sọ nítorí dájú pé tí social media bá ti ta irọ́ kò nífẹ̀ẹ́ ṣe mọ́ kán sọ irọ́ yẹn di òótọ́. Ẹ̀yin náà ẹ máa wò, take for instance the case between Naira Marley and Iyabo Ojo. Even as Iyabo Ojo realized that òun ṣe kíní ìmú ni o, èmi ò sí bẹ́ẹ̀ o, according to the information we got on the media, she even apologized to Sam Larry and Naira Marley, and she agreed to make public apology. And there was on my beginning nǹkan tó ń pè ní ìfọ̀mọ́ forúkọ tẹ́ ti bàjẹ́ already. But kó má bàa dàbí ẹni pé ṣé ò ronú sí dáadáa tẹ́lẹ̀ ni, ìyá yẹn ò gbà ó. A lè máa pẹ̀lú ọ̀bọ jáwúra. A lè máa pẹ̀lú ọ̀bọ jáwúra. A dẹ̀ lè sùn ká ṣe kíni ká kọrí síbi kan náà. Ẹ̀yin tẹ́ bá wà lórí afẹ́fẹ́ ẹ ka kíní kan lẹ̀. Ẹ bá ka kan. Mi ní fẹ́ kí fídíò egun. But my message true na for Imisi àti gbogbo ẹ̀yin tẹ́ ń wo social media, tẹ́ ń lo social media, ẹ̀yin tẹ́ ń wò wá. Bí social media ṣe lè túyàn ṣe, ó lè bàyàn jẹ́ o. Ó lè bàyàn jẹ́ o. Àtúnṣe tó fẹ́ túyàn ṣe, tó fẹ́ make èèyàn, ó lè jẹ́ lórí irọ́. Ó ní topic that in tricks tipẹ́tipẹ́. That is for the new followers o. Ẹ máa catch up. Àti treat àwọn topic kan tipẹ́tipẹ́. Ó lè jẹ́ lórí irọ́. Ìbàjẹ́ èèyàn náà tí social media bá máa ṣe, ó lè jẹ́ lórí irọ́. But eléyìí tó bá ti trendy làwọn ayé máa ń gbà. Ẹ jẹ́ ń fi èèyàn kan hàn yín. Àwọn aláburú tí ń ṣaburú wọn tipẹ́tipẹ́ o. Advantages social media rèé o. Aṣàmẹ́ni yìí. Ṣé ọ̀rọ̀ yìí ò tí máa tọ́dún mẹ́ta báyìí? Àbí kó jù bẹ́ẹ̀ lọ? Amẹ́ni yìí. Information tó wà lórí media, tá bá fi 1+1 to 2, gbogbo ala máa gbàgbọ́ pé bàbá yìí lọ́wọ́ nínú ikú bọ̀bọ́ yẹn. But tí o máa ń ṣe social media, báwo lọ́wọ́ òfin ṣe fẹ́ tó? Báwo la ṣe fẹ́ rí ìdájọ́ òdodo gbà? Advantages social media nìyẹn o. Gbogbo alárẹ̀ nìyí. Ẹ rí i pé mo ti sọ síwájú, mo ní social media always have their favourites. Lọ́wọ́lọ́wọ́ tá à ń sọ yìí, kò sẹ́nìkan tó fẹ́ ní influence to very dark man. But immediately this guy begin get rift with very dark man, nobody took him serious again. Nǹkan téèyàn kan ṣe tó ń trend káàkiri àgbáyé, èèyàn kan ṣe kò sẹ́ni tó mọ̀. Just last week, this guy attempted to break a world record as a stand-up comedian. Ó try láti ṣe comedy for several hours. Ó dẹ̀ break a record yẹn. Bóyá wọ́n ti acknowledge it or not, I don't know. But how many people know about the attempt? How many? Because favorite social media ló bá ní problem, so nobody really took him serious. Nobody.
Now let's take the story of uh, Elisha Abu, the youngest senator from the 9th Assembly. Senator Elisha Abu, first propaganda tó máa ní, àìmọye àwọn senator tán ti ṣerú ẹ̀ tán jẹ lọ. Social media ló tú láṣìírí. Ẹlẹ́ẹ̀kejì, social media ló tú láṣìírí. Ìkẹta ni tọ́lọ́run bá jẹ́ kó bọ́ ń bẹ̀. Àwọn advantages social media nìyẹn. But nǹkan tí ò rújú ni pé irọ́ orí social media pọ̀ ju òótọ́ náà lọ. Tó bá dẹ̀ lọ irọ́ náà mọ́ ẹlẹ́sẹ̀, kọ́lọ́run jẹ́ ó bọ́ ń bẹ̀ ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń wo mi ẹ ṣàdúà, irọ́ tó ń jọ tẹni, Ọlọ́run ní jẹ́ kán pamọ́ wa. Ọlọ́run ní jẹ́ kán pamọ́ wa. Imisi, ibi tí mo ti fẹ́ gbà ẹ́ nímọ̀ràn ni. Ṣórí àwọn tó ń kọ kinní yẹn wọ́n rí kọ́. Yomi Fabiyi yóò ṣẹ́ ẹ̀ẹ́dẹ̀jọ́ ní problem. Ó dẹ̀ sọ̀rọ̀ ẹ̀ dáadáa. As in, ó sọ̀rọ̀ ẹ̀ dáadáa. But nǹkan tí ò rújú ni pé ìbáṣepọ̀ ìwà àti Yomi Fabiyi is going to be on the detriment of your career. Ó tọ́ mo sọ fún ẹ o, sentiment and emotion apart. Má lọ sọ pé kinní kan nǹkan kan. Ìbáṣepọ̀ yín is going to be on the detriment of your own career. Nítorí pé kí ni social media ti mú bọ̀ dá ẹ̀ sọ́wọ́. Tẹ bá dẹ̀jọ́ àjọṣepọ̀ tó dánmọ́rán, truly bonitọ̀ ń ṣe kọ́, it's going to hinder your chances of working with top producers. Because everybody now sees Yomi Fabiyi as a plague, as a disease. Once you get in touch, you get contaminated, you get affected. So there, run as much as you can. Ẹ lè jọ máa ṣe bá ṣe yín pọ̀ lábẹ́lẹ̀. What social media paparazzi flaunting, my oga we made this kinní kan. Ó máa ń dá chance ẹ̀ o. Kò sí rọ́ńbẹ́ o. Ó máa ń dá chance ẹ̀ gan. Mi ní ìpalẹ̀mọ́ pé fídíò yìí máa gùn. Bí mo ṣe rí i lánàá mo kàn ronú sí pé ẹ jẹ́ kí n tún mélèé wa ká fi ṣèdánilẹ́kọ̀ọ́ fúnra wa. Ọlọ́run ní jálùgbàdì òfin. Irọ́ tó ń jọ tẹni tó máa ń pamọ́ ni. Ọlọ́run ní jẹ́ kán lọ mọ́ wa lẹ́sẹ̀. Gbogbo àwọn tó wá ti ṣẹlẹ̀ sí látòrí Naira Marley, Ọlọ́run bọ lọ́jọ́ òní, abẹ nínú àánú ẹ̀, ìjọba wa tún orúkọ wọn ṣe. Torí tó ń burú, nǹkan tí bọ̀bọ̀ yẹn fèsì lọ́wọ́, ẹ lè understand. Naira Marley was as at the peak of his career. Tó dẹ̀ pé tó bá keep momentum yẹn, in fact, gbogbo àná la rí bá Fabiyi ṣe ń sìn náà. How many years ni bọ̀bọ̀ yẹn fi trend? Ẹ wá dúró nǹkan tó kó jọ. Káwọn kan wá ohun irọ́ jọ lórí pé fẹ́ bàjá. Káwọn kan wá ohun irọ́ jọ. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ sí Yomi Fabiyi yìí sí. But guess what? As I said earlier, ọmọ olóore kan ò ní kú sí kòtò. Àwọn yẹn ti gbà níṣẹ́ gẹ́gẹ́ báwa náà ṣe gbà níṣẹ́. Ẹ̀rọ oríṣiríṣi blackmail, irọ́, èébú. Àwọn èèyàn comparator why ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ ń follow wa. Ẹ máa catch up with the series and the episode of the comparator Y and J series. Ẹ máa catch up. Láìpẹ́ ẹ̀ka tó múra jímọ̀, a tún máa pàdé lẹ́ẹ̀kan sí. Gbogbo ẹni tẹ́ bá fídíò ìpàdé, ẹ jọ̀ọ́ mo bẹ̀ yín, ẹ bá wa share, ẹ bá wa pín ká, ó kéré jọ ẹ bá